الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa Ghulam Ahmad anabi èyí tí ìjọ Ahmadiyya gbàgbọ́ ọ̀kan nínú àwọn anabi òpùrọ́ èyí tí anabi sallallahu alayhi wa sallam sọ fún wa pé alikiyama ò ní tó àyàfi kí ariru wọn tí wọn ò tó bí ọgbọ̀n oníkálukú wọn máa pè rẹ̀ ní anabi Ọlọ́run wọn ó sì ní àwọn lè ṣe bẹbẹ èyí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè ṣe. nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Ghulam Ahmad yìí a sọ nípa èèyàn kan nínú àwọn mùsùlùmí tó ń kírun tó ń gbààwẹ̀ tí ẹ̀sìn ẹ̀ yé abẹ́nìkan tó ti rí rẹ̀ ní rí wípé òun ò jẹ́ nǹkan kan bí ó ṣe pé ìkan nínú àwọn ẹrú Ọlọ́run lòun jẹ́ òun ò jẹ́ nǹkan kan bí ó ṣe pé ọ̀kan nínú àwọn mùsùlùmí lòun jẹ́ à ń sọ̀rọ̀ nípa ẹnìkan tó rí rẹ̀ ní rí pé kò sí tóun ò jẹ́ kò sí tóun ò dà ó ń tọ́hún yẹn ó bá débi wípé ó kílè mú kún fàyàkún ó ní Ọlọ́run fún òun ní kún fàyàkún àtìmọ́bí tó lò sí torí pé ìbájásípò níní bí ìgbésí ayé ẹ̀ ti lọ òun náà kọ́ ló yẹ kó lọ. ẹ̀ka àwọn ọ̀rọ̀ tí kọ nípa ìjọba òyìnbó ìjọba gẹ̀ẹ́sì ìjọba múnilẹ́rùsìn tó mú ilẹ̀ India sìn lásìkò rẹ̀ ẹni ó ní kún fàyàkún kò ní máa sọ̀rọ̀ bíi ẹrú ìjọba bẹ́ẹ̀ yẹn. Ghulam Ahmad yìí ló ní Ọlọ́run ṣàdéhùn fún wọn pé gbogbo àdúrà tóun bá ṣe kò sí kan tí ò ní gbà ń bẹ́ẹ̀. bákan náà òun náà ló sọ wípé Ọlọ́run sọ fún wọn pé u'tika kulla ma turiduhu gbogbo tó bá béèrè lèmi Ọlọ́run bá wò fún ọ bó ṣe wà nínú tírà Tazkira page 26 page 97 bákan náà pàápàá jùlọ jẹ́ ká wo page 788 ó tún wà nínú tírà Izalatul Awham page 161 àti 626 tàbá wo tírà ìwé Tazkira ẹ jẹ́ ká wo page 482 àti 469. a ò sọ nípa èèyàn kan lásán torí rẹ̀ gẹ́gẹ́ bí ẹrú Ọlọ́run tó ní tóun bá sọnù ẹ̀yin èèyàn ẹ rí òun hè kẹsì sọ bí tóun kù sí fún un à ń sọ nípa ẹnìkan torí rẹ̀ nírí pé kò sí tóun ò jẹ kò sí tóun ò dà kódà irú òun ò sí nínú ọmọ ẹ̀dá ènìyàn. à ń sọ nípa ẹnìkan torí rẹ̀ nírí ẹni tí ò lábùkù ẹni tí ò kù síbì kan ẹni tí ò láṣìṣe gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ pé a máa fọ́nu ẹni pé ó ń fọ́nbù lọ́pọ̀lọpọ̀ àwọn àyè nínú àwọn ìwé ẹ̀ kò fẹ́ sí ní tí kò fẹ́ pè rẹ̀ tán. nínú tírà Nuzulul Masih page 202 bákan náà nínú tírà Nurul Haqq page 192 Ghulam Ahmad sọ fún wa ń bẹ̀ wípé òun kò síbi kan kò sí sẹ́ni ó tó bẹ́ẹ̀ torí àbùkù kan yọ jáde nínú ìgbésí ayé òun. ó ní tóun bá tiẹ̀ wá tiẹ̀ á ṣe mistake tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kóun ṣe mistake ẹ̀ rí ó dá òtún kóun lè ṣe mistake náà tó bá wá ṣẹlẹ̀ kóun ṣe mistake láàrin kádìjú kásáré yájú padà báyìí Ọlọ́run ti sáré correct òun talẹ́ni náà tó ríru eléyìí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin mà yá wa. kódà Nabi Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ò ṣerú eléyìí fún un torí wípé àsìkò tó bá wu Ọlọ́run ọba àlekíọ́lá òun náà ní tún ẹ̀dá ẹ̀ ṣe táwọn òjíṣẹ́ Ọlọ́run bá ṣe nǹkan kan nú àṣìṣe torí gbogbo pípé Ọlọ́run ní í ṣe àsìkò tó bá wu Ọlọ́run náà ni ó tún wọn ṣe yẹn wàá túmọ̀ sí pé wọ́n á máa lo ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí àṣìṣe tọ́lọ́run sì ni tún wọn ṣe. ṣùgbọ́n tó wá rí wípé Ghulam tó ní Ọlọ́run sáré tóun ṣe tóun bá ṣe mistake yìí a rí kó ṣe mistake bí ọdún bíi 13 àbí bí ọdún bíi 12 àbí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ ikú Isa ọmọ Mariam tí Ọlọ́run ẹ̀ sì ń wòran tí ò tún ṣe kò mọ̀ pé òun ní Isa ọmọ Mariam tá Ànábì sallallahu alaihi wasallam sọ pé ń bọ̀ nígbẹ̀yìn ayé ó sì wà lórí ìgbàgbọ́ bẹ́ẹ̀ kó tún sọ yí pé Jésù ò tí kó sì ń padà bọ̀ nígbẹ̀yìn ayé ìgbàgbọ́ yìí náà ló padà pè nígbàgbọ́ ẹbọ tó ń gan fúnra ẹ̀ náà ti wà lórí ẹ̀ fún nǹkan bíi ọdún 12 lẹ́yìn ìgbà tó lọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ sí òun ṣẹ̀rí wípé ẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí kì í ṣèyàn lásán ìkànnì àwọn ẹbọra ìkànnì àwọn abàmì èèyàn òun náà lẹni tí à ń sọ̀rọ̀ ń pẹ̀ ìkànnì àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nílé ẹ̀kọ́ ṣèitọ́ọ̀nù òun náà lẹni tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ à ń sọ̀rọ̀ nípa ẹnìkan tó ní Ọlọ́run sọ fún wọn pé inni ma'aka fi kulli hal gbogbo ṣe sí yòówù tí wọ́n Ghulam Ahmad bá wà òun Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ̀ bó ṣe wà nínú ìwé At-Tazkira page 804 bákan náà ìwé Tazkira èdè òyìnbó page 502 Ọlọ́run bẹ pẹ̀lú òun ní gbogbo ṣe sí yòówù tóun bá wà abẹ́rẹ́ nǹkan bẹ́yìn àwa náà sì mọ oríṣiríṣi ṣe sí tí ọmọ ẹ̀dá ènìyàn wà bó ń lọ tọ̀ bó ń lọ yàgbẹ́ tí ẹ̀ náà lọ́lọ́run rán káàkiri wálé ìyàsú billah. à ń sọ̀rọ̀ nípa ẹnìkan tó ní Ọlọ́run ti ṣàdéhùn fún òun wípé la nubqi laka minal mukhziyati dhikra a ò ní ṣe àbùkù kankan kú lára wọ Ghulam Ahmad táwọn èèyàn ò máa rí mẹ́nu kan tí ó máa wá jẹ́ dojútì fún ẹ àbí fáwọn ọmọlẹ́yìn ẹ gẹ́gẹ́ bó ṣe wà nínú tírà al-Istiftah page 114. àbẹ́rẹ́ pé gbogbo ń tá a ti sọ látijọ́ yìí Ghulam Ahmad ò lábùkù lóòótọ́ Ọlọ́run òṣìṣẹ́ nǹkan kan kò nínú tí ó lè mú wa fẹnu gùn láti lè rí wípé ó kù síbí yìí ṣẹ̀rí pé ọ̀kan nínú àwọn òpùrọ́ àgbà òun náà ni Ghulam Ahmad jẹ́ torí pé gbogbo ìgbésí ayé ẹ̀ òun náà ló kún fún ọgbẹ́ a ò sì mẹ́nìkan
lórí ilẹ̀ yìí pàápàá jùlọ lásìkò tá a wà yìí nínú ẹni tó pèrè láàfà mùsùlùmí èyí tó já sí pé àwọn èèyàn wa ń bẹnu àtẹ́lù kódà àwọn máa fi èpè ránṣẹ́ sí tó tó Ghulam Ahmad. òun ló sì sọ fún wa pé ọlọ́run ní òun ó pàtàkì òun ó lókìkí débi wípé téèyàn mẹ́ta mẹ́rin bá jókòó níbì kan wọ́n ó máa sọ̀rọ̀ òun Ghulam Ahmad ní dáadáa ni òun ní sọ àbùkù òun bó ti wò ó lè kéré ma ṣé ó ti rí bẹ́ẹ̀ lóòótọ́ èèyàn màyá mi ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀ rí nípa onítọ̀hún. Ghulam Ahmad tá à ń sọ̀rọ̀ nípa yìí òun ló ní ọlọ́run sọ fún wọn pé atharaka Allahu ala kulli shay nínú àwọn revelation tó lòun gbà ní ọdún 1903 ẹ bó ṣe wà nù tíra at-Tazkira ó ní ọlọ́run sọ pé èmi ọlọ́run mo pàtàkì wọ Ghulam Ahmad ju gbogbo nǹkan lọ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tẹ́lẹ̀ gbogbo nǹkan láì sí àyọkúrò kankan bẹ́ẹ̀ without exception. bákan náà ó tún ní ọlọ́run sọ wípé innama amruka idha aradta shay'an an taqula lahu kun fayakun. ọlọ́run ní òun ti kẹwàá Ghulam Ahmad débi wípé tó bá ti ń fẹ́ kí nǹkan kan ṣe ṣáà máa sọ fún nǹkan náà pé rí bẹ́ẹ̀ yóò sì máa rí bẹ́ẹ̀. ẹ̀yàn màyá mi nínú èèyàn àbálìjànú àbá ànábì ọlọ́run àbí màlẹ́kà tá a lè rí tó nírú eléyìí tọ́ba kò sí tí ó jẹ́ ìsì wa bí ó ṣe pé a kò sí ẹnì kankan torí pé ọlọ́run ló ròyìn ara ẹ̀ níparí suratu Yasin wípé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. ohun tí ọlọ́run fi ń jẹ́ ọlọ́run tó gbélé Ghulam Ahmad náà lọ́wọ́ ọlọ́run nífẹ̀ẹ́ débi pé ó fi àṣírí náà hàn ọlọ́run kò ṣọ́ wa kó má jẹ́ kí a sọnù láíláí. ṣàrí wípé gbogbo nǹkan pè ní ìkọjá ààyè pátápátá yìí tí ò síbi kankan àbá lọ́dọ̀ Ghulam Ahmad kódà Ṣaitan ongan onírú agbára báyìí kò sí kílèmù ẹ̀rí ńjọ kan rí pé ọlọ́run sọ fún wọn pé innama amruka ya Ṣaitan idha aradta shay'an an taqula lahu kun. bẹ́ẹ̀ ni tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run ò fún ni kun fayakun bó tilẹ̀ já sí pé a máa ṣàdúrà a máa rí bẹ́ẹ̀ a máa fẹ́ nǹkan ọlọ́run a sì ní kí nǹkan náà kó wá sí ìmúṣẹ ṣùgbọ́n tọ́lọ̀ ń bá ṣe òun náà ló ṣe. ṣé Ghulam Ahmad ò tí ìwájú anabi sallallahu alayhi wa sallam lọ báyìí torí pé tẹ bá sọ fún jọ Ahmadiyya pé anabi yín ó ń kílèmù kóhun ju gbogbo àwọn anabi ọlọ́run lọ èpè ni wọ́n ṣe fún yín Ahmadiyya ó sọ pé la'natullahi ala al-kazibin ìrọ̀lẹ́ ń pamọ́ wọn á bẹ̀rẹ̀ sí ni máa tutọ́ sókè wọn á máa fojú gbà á gbogbo ètò ẹ ti ń gbọ́ yìí nǹkan ṣé kò tọ́ka sí pé ó lóhun ju gbogbo àwọn anabi ọlọ́run lọ. ẹ ti ẹ̀ka pọnyàpọnyàn nínú tíra Haqiqatul Wahyi page 539 àti 540 níbi tó ti ń sọ wípé àwọn miracles tóhun Ghulam Ahmad ní ó ju ti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn anabi ọlọ́run lọ. ó ní kì í ṣẹgbẹ́ gbogbo wọn àyàfi díẹ̀ nínú wọn nínú díẹ̀ náà a padà rí pé ó yọ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan sílẹ̀ wípé tó Muhammad nìkan ló lè jù mí lọ òun ló ní àwọn iṣẹ́ ìyanu tó ju tòun Ghulam Ahmad lọ. ẹ jẹ́ ká tún wo tírà Nuzulul Masih page 78 kí ló sọ ń bẹ̀. ó ní wa idha qulta inna wahya al-anbiya'i as-sabiqina kana mas'uban bin-nubu'ati wal-mu'jizat فالجواب هو أن النبوءات والمعجزات فيما تلقى من وحي أكثر بكثير من وحي معظم الأنبياء السابقين. ó ní ẹnìkan bá béèrè wípé àwọn ànábì Ọlọ́run tó ṣíwájú ogun wa ló ní àwọn iṣẹ́ ìyanu ńláńlá ká sọ kí ó sì rí bẹ́ẹ̀ lásìkò ta ni yóò rí bẹ́ẹ̀. èwo ní títí ẹ ó ní àá òun wulẹ̀ ní sọ fún ẹ wípé òun náà miracles lásán nítorí fẹ́ jẹ́ kó yí ẹni pé lọ mọ̀ wípé inú gbogbo àwọn tó ti lọ náà àwọn ànábì Ọlọ́run yẹn kò sí ẹni tó lè bá wọn figagbága nípa kí á ní àwọn miracles àwọn iṣẹ́ ìyanu èyí tó pọ̀ tó kọjá àfẹnusọ. Ghulam Ahmad tí ìdúró lábala tá a wí yìí ó tún fi kún ìkọjá yìí kí ló wá wí oníbàálẹ̀ haqqu kódà lọ́mọ pé lóòótọ́ ọ̀rọ̀ annahu la majala lil muqaranati bayna nubu'ati wa mu'jizati wa bayna tilka al mu'jizati wan nubu'at kò tiẹ̀ sí ọ̀nà kan tẹ́ fẹ́ máa fi wá wíra wa èmi àtàwọn ànábì Ọlọ́run yẹn gan ó ní àwọn miracles tèmi ò tiẹ̀ jọ titi wọn ọ̀nà iwájú síra wọn gan ìyẹn ni pé òun ń ṣẹgbẹ́ gbogbo wọn ó ní tẹ́ má tiẹ̀ gbé àwọn miracles wọn ẹ má gbé sí ẹgbẹ́ tí tòun kẹwàá lẹ́ ń compare papọ̀ ẹ dákun ṣé ẹ rí níta ń pè ní ìkọjá ààyè báyìí ká máa pè ní kùfùrìyà àti yẹn oníkálukú alájìmọ̀ bẹ́ẹ̀ pé kúfùrù náà ń pè léyìí ojúlówó kúfùrù òun náà là ń pè léyìí ṣùgbọ́n ṣe rí i pé alábùkù èèyàn àbí èèyàn tó ní àrùn ọpọlọ tó ní ọdẹ orí agánnigan èèyàn sangisànyàn aláìgbádùn ẹni ó sá níbi tí wọ́n ti ń wo wèrè òun náà lẹni tí sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí pé ẹ má tiẹ̀ gbé miracles àwọn ànábì Ọlọ́run tó ṣíwájú yẹn yàtọ̀ fún Muhammad nìkan o
ẹ má gbé sí ẹgbẹ́ ti tòun Ghulam Ahmad torí kó respect anabi wa sallallahu alayhi wa sallam ó respect anabi tí ó bá respect ẹ̀ kí ni ìbá wa ṣe ìbá dáhùn náà pọ̀ mọ́ wọn pé mo ju gbogbo wọn lọ kí lẹ fi mí pé wàlẹ̀ yà sọ̀bìlà ìjọ Ahmadiyya sẹ́ni tẹ́ tẹ̀lé lélẹ́yìí sẹ́ni tẹ́ tẹ̀lé lélẹ́yìí yorùbá ní tí yorùbá ní di ajá kì í dédé gbó ńgbà táwọn àfa mùsùlùmí tán bá kóyà ìjọ Ahmadiyya tán kọ́ ọ̀pọ̀lọpọ̀ tíra tán sì ń sọ pé ẹ jìnnà sí wọn ilé ìjọsìn wọn tí wọ́n kọ́ lẹ̀ kì í ṣe mọ́ṣáláṣí mùsùlùmí lópin ìgbà tó bá jásí pé àwọn ló bá ń lead ìrun bẹ́ẹ̀ bí ilé ẹbọ ni bí ilé òrìṣà ni èèyàn kì í kírun lẹ́yìn àwọn babaláwo bẹ́ẹ̀ lèèyàn sì gbọ́dọ̀ máa kírun lẹ́yìn àwọn ìmáàmù Ahmadiyya yìí torí pé ní tó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde yìí ó ń tọ́ wọn yẹ kò sí èméjì ń bi wípé huwa káfírun billahi wa rasulihi bal wa bi rusulihi ó ń tọ́ wọn yẹ kèfèrí ni pẹ̀lú gbogbo wọn yìí torí pé kí ẹ fẹ́ sọ ẹ̀sìn Islam dà gan-an tàbá sọ pé kèfèrí ni ẹni tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹlòmíà tún yanu pé àwọn ń pe mùsùlùmí kèfèrí ọ̀dà ṣé wọ́n tó ń yanu yẹn ṣé wọ́n pé àìmọ̀kan ó ti ṣe ìgbésí ayé ẹ̀ bákan nítorí wípé báwo lèyìn ó ṣe wọnú ìsìláàmù pẹ̀lú la ilaha illallah tí yóò sì ní jáde kó nù ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó bá dá torí náà ńkọ́ ẹ jẹ́ ká yára wa ńlá káyì ẹni tó bá sì ń ṣe èméjì wípé àwọn fáwọn mùsùlùmí ò lẹ́tọ̀ọ́ láti pe ìjọ Ahmadiyya ní káfìrí tóun sì lẹ́tọ̀ọ́ tóun wá lẹ́tọ̀ọ́ láti pe gbogbo mùsùlùmí ayé àti wọ́n tó ń dìfẹ́ǹdì ẹ̀yẹn náà àtàwọn bàbá ńlá rẹ̀ ní kèfèrí gẹ́gẹ́ bí a ti ṣe sọ yẹn síwájú náà àwọn kẹsẹ̀tì tí mo pè ní Ahmadiyya sọ wípé kèfèrí ní gbogbo mùsùlùmí part 1 láti 1 títí dé 6 ẹ̀ ká lọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ghulam Afawshi yìí ó kọjá yìí ẹ̀ débi wípé ó ní ẹ má tiẹ̀ gbé miracles àwọn ànábì tó ti ṣíwájú ẹ má gbé sẹ́gbẹ̀ẹ́ tòun láti lè fi compare ara wọn nítorí wípé ọ̀nà jìn igi mú jìnnà sórí sánmà jìnnà sílẹ̀ yorùbá ní má ṣíwájú mi là á wí àìpé má tẹ̀lé mi ṣẹ́rí pé tí Ghulam Ahmad yìí wà burú ju má tẹ̀lé mi lọ ó ní ká má tiẹ̀ compare wọn yẹn ni wípé ẹ má tiẹ̀ dárúkọ wọn lẹ́gbẹ̀ẹ́ òun ó sì wí bẹ́ẹ̀ lóòótọ́ ẹ gbọ́ ó wí bẹ́ẹ̀ ó ní ká má wulẹ̀ dárúkọ wọn lẹ́gbẹ̀ẹ́ òun gẹ́gẹ́ bó ti sọ pé ẹ má dárúkọ yín sọ ọmọ Maryama lẹ́gbẹ̀ẹ́ òun bí tóun bá wà ó ní utruku dhikra isma ibn Maryam afdalu minhu Ghulam Ahmad. Only talk no more of son of Mary better than him, his servant of Ahmad. Ó ní ẹ má sọ̀rọ̀ yín sọ Maryam bí tó ń bá wà. Òun sọ̀rọ̀ ẹ̀ tó wọ́n dárúkọ pé yín sọ Maryam ń bọ̀ wáyé òun yín sábì báwo. Ó ní torí pé ẹni tó dáa ju yín sọ Maryam lọ òun náà lóhun Ghulam Ahmad. Mo ṣe ń bọ̀ wá bẹ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ṣẹ̀rí wípé mi ò máa ń tó kú tá a bá sọ lórí ọ̀rọ̀ Ghulam Ahmad. Tó wá já sí pé èbú la fẹ́ máa bú Ghulam Ahmad. Ẹ̀rí pé kò sí tí ò ní tẹnu wa jáde ní laburu. Ṣùgbọ́n ó ti tó kájẹ́ káwọn èèyàn máa wípé èyí tó ń wú yìí o ọ̀rọ̀ tí jẹ́ kí èèyàn wọ jahannam ni. pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń káwọn yìí Ghulam Ahmad ò fi ẹnìkan sílẹ̀ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run àfi kó yẹ̀yẹ́ kó faṣọ yìyá máa lọ́rùn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ó tẹ̀síwájú kí ló wí. nínú ìwé ibi tí mo wà tẹ́lẹ̀ ńgbà tá a parí kí a tó parí kẹsẹ̀tì alákọ̀ọ́kọ́ èyí tẹ́ ẹ gbọ́ lọ kó tó kan ilé yìí òun náà ni ìwé the essence of Islam ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí wọ́n mú jáde láti inú al-Khutbatul Ilhamiyya èyí tó wà nínú ìwé Rawhani Khaza'in volume 16 pages 69 and 70 kí ló wà níbẹ̀ ọ̀rọ̀ tí mo kà yẹn kí n má tún kà mọ́ Ghulam wa sọ pé wa inni ursiltu min rabbi bi kulli quwwatin wa barakah wa izza ọ̀rọ̀ tí mo ń kà yóò wà nínú ìwé the essence of Islam volume 4 page 79 ó ní Ọlọ́run rán mi èmi òun Ghulam Ahmad ọlọ́mọ ṣe lé mi Ọlọ́run rán òun Ghulam Ahmad ní ẹnìkan tó já sí wípé òun wáyé pẹ̀lú gbogbo force ní gbogbo ìran agbára lọ́lọ́run fi rán òun wá sáyé débi pé kò sí bóun ò ṣe ní succeed Ọlọ́run ló rán òun Ghulam Ahmad wá sí ilé ayé Ọlọ́run fi gbogbo àlùbáríkà ó fi ràn òun lọ́wọ́ bákan náà gbogbo yìí lọ́lọ́run kó fún òun wa inna qadami hadhihi oníṣẹ́ rí gìgìrísẹ̀ òun Ghulam Ahmad yìí ìyẹn ẹsẹ̀ òun tó ń gbélélẹ̀ yìí ala manaratin khutima alayha kullu rif'a ó ń gbé ẹsẹ̀ náà lórí òkè kan tó já sí wípé gbogbo nǹkan pè ní gíga pátápátá ló parí síbẹ̀ ẹ gbọ́ yẹn ni wípé gbogbo ìran gíga ló parí sọ́dọ̀ òun Ghulam Ahmad ó ní gbogbo gíga ó parí sọ́dọ̀ òun Ghulam Ahmad ẹ dákun ta ló wá kù tí Ghulam Ahmad wá ṣẹ́kù báyìí àti màlẹ́kà àtàwọn àlùjànnú dáadáa àtàwọn ànábì Ọlọ́run kódà tó fi dórí Muhammad torí pé a sọ fún wa pé asọ́fẹ́nu jáàmù yìí náà ló ba yé Ahmadiyya jẹ́ torí pé ohun tó ba yé ànábì wọn jẹ́ kò ní ṣaláì dáyé tí wọn náà rú àfi tán bá túbá tán bá padà sẹ́yìn ànábì sallallahu alaihi wasallam tán mú lóhun nìkan ṣoṣo láti máa tẹ̀lé lásìkò tá a wà yìí tán sì nígbàgbọ́ ní gbogbo ànábì Ọlọ́run ẹni rẹ̀ tí wọ́n ti lọ ó nìkan ló kù ó ní gbogbo ń tán pè ní gíga mo ti sọ̀rọ̀ kan fún yín tẹ́lẹ̀ ni pé nígbà tó bá ń sọ̀rọ̀
á sọ̀rọ̀ àsọtán ó lè máa lo jẹ̀mí'un àbí kó lo kullu àwọn gbólóhùn tó ń tọ́ka sí pé èèyàn generalize tó ń sọ pé mi ò ṣẹ́nìkan kù. kí ló dé tí Ghulam Ahmadu mọ ọ̀rọ̀ ẹ̀ gbé kalẹ̀ àfi pẹ̀lú irú ọ̀nà báyìí kíjọ Ahmadiyya tó máa wá defend ẹ̀ pé kò mí ní kó ń ju ànábì lọ kò mí ní kó ń ju ọ̀pọ̀ àwọn ànábì Ọlọ́run. ok kí ló tún wá mìn jàmá mùsùlùmí ẹ má jẹ́ kíjọ Ahmadiyya tàn yín ohun tí mò ń sọ yìí ẹ sọ fáyé bẹ́ẹ̀ bá ní di page kan náà àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ẹ béèrè fún insha Allah ta'ala ẹ ó sì rí gbà torí wípé tẹ́ bá fẹ́ máa sọ irú ọ̀rọ̀ náà ẹ má sọ lẹ́nu lásán ẹ̀yin náà gbìyànjú ẹ kọ àwọn pages yẹn sọ́dọ̀ ẹ ní lọ́dọ̀ láti lè fi rí ìjọ Ahmadiyya tún ṣe nítòsí ọ̀dọ̀ yín yálà bí tẹ́ ti ń ṣiṣẹ́ ni àbáwọn èèyàn tó jásí pé ọ̀rọ̀ máa ń pa yín pọ̀ ládùúgbò torí pé iṣẹ́ yìí ó ti di iṣẹ́ àjọṣe wa àwẹ̀ wa ti di àjọgbà ẹ jẹ́ ká jọ gbìyànjú ká tún gbèsè ayé wọn ṣe o kó tó bàjẹ́ jù báyìí lọ. tá a bá sì kọ̀ láti tún wọn ṣe ó mà ṣeé ṣe kó jásí pé táwọn mọ̀lẹ́bí wa àbí táwọn ọmọ wa náà ń bẹ nínú àwọn tí wọn ò fẹ́ bàjẹ́ Ọlọ́run kó má bà ti mọ̀lẹ́bí wa jẹ́ ẹ jẹ́ ká gbìyànjú ká ṣiṣẹ́ nù gbèsè ayé wọn o torí pé òyìnbó máa ń sọ pé if you fail to change you will be changed. téèyàn bá kọ̀ tí o bá ṣàtúnṣe àwùjọ tó wà ó ṣeé ṣe kí n tí ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni tó ń dàtọ̀ tí wọ́n ń dàtọ̀ ìdọ̀tí àbí tóun náà ń da ìdọ̀tí sádùúgbò ẹ̀ tí yóò ná ní ẹ̀ nígbà tí àjàkálẹ̀ àrùn bá padà dé ó ṣeé ṣe kó má mọ̀ níwọ̀n bá Ọlọ́run kó jẹ́ ká máa bẹ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. bákan náà apá Ghulam ní Ọlọ́run ọba àlekí ọlá sọ fún un pé wà á tọ́ ni ma lam yu'ti wà á tọ́ ni ma lam yu'ta ahadun minal alamin ó ní alhamdulillahi alladhi azhaba anni alhuzna wà á tọ́ ni ma lam yu'ta ahadun minal alamin ó ní Ọlọ́run ọba àlekí ọlá fún Ghulam Ahmadu ní tí yóò fún ẹnìkan nínú gbogbo àgbáyé ní tí Ọlọ́run fún ẹnìkan Ọlọ́run fún bẹ́ẹ̀ ni lóòótọ́ ní tí Ọlọ́run fún ẹnìkan Ọlọ́run fún àwa náà sì rí bẹ́ẹ̀ lóòótọ́ torí pé ta lọ́lọ́run fún nírú àwọn wèrè báyìí àwọn ọ̀rọ̀ wèrè àwọn ọ̀rọ̀ òsínmi báyìí Ọlọ́run fún ẹnìkan kan lóòótọ́ àfi Ghulam nìkan ó ní Ọlọ́run sọ pé wa inni faddaltuka ala al-alamin mo jẹ́ kí wọ́n Ghulam Ahmadu kó tóbi kó lóore ju gbogbo àgbáyé lọ ọ̀rọ̀ yẹn wà nínú tírà Tazkira pé 313 àti 380 bákan náà ẹ wo Tazkira ìwé yẹn translation àti Tazkira tí mo sọ yẹn page 118 244 245 464 494 ṣùgbọ́n ká má bàa ṣe ọ̀rọ̀ Ghulam Ahmadu tù ó máa ń dọ́gbọ́n sílẹ̀ kọ̀ọ̀kan tó bá gba wáhíù yóò wà tó bá rí pé tùmọ̀ yóò dá wàhálà alẹ́ sí òun lọ́rùn yóò wà fún wa ní tùmọ̀ míì yóò ní báyìí ni ẹ ṣe máa bá mi tú o mi ò gba nǹkan báyìí lérò gẹ́gẹ́ bó yìí ṣe nínú Revelation namutu fi Makkah awil Madina ibi tí Ọlọ́run ẹ̀ ti ń sọ fún un pé òun Ọlọ́run ní namutu àwa yìí ṣé Ọlọ́run máa sọ̀rọ̀ kó máa lo namutu kó jẹ́ pé òun kọ́ ló ṣe nǹkan yẹn kó wá já sí wípé ẹni tó tiẹ̀ wá ṣe ẹni yẹn ẹni náà ẹnìkan ṣoṣo ni nǹkan tí Ọlọ́run tí wọ́n fi ń ti sọ́dọ̀ ààrẹ yìí kò tí wọ́n ṣe nǹkan tó yẹ kó fi ti sọ́dọ̀ ààrẹ torí Ọlọ́run kì í kú bẹ̀rẹ̀ tàbí pé wà lónà mọ́ọ̀tù ìjọ Ahmadiyya ń gbà mí alájàngbìlà ni wọ́n lè sọ pé ń gbà mí Ọlọ́run lè sọ pé àwa Ọlọ́run à ń sọ alukurani kalẹ̀ wọ́n á ní Ọlọ́run kọ́ ló sì sọ ọ́ kalẹ̀ Jibril ló mú wá fún anabi sallallahu alayhi wa sallam so Ọlọ́run fi ń tí kì í ṣe pé òun gangan ló ṣe directly mubasharatan Ọlọ́run fi ti sọ́dọ̀ ààrẹ ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn wọ́n á fún yín ní irú comparison bẹ́ẹ̀ yẹn àbí analogy kálí bá understand nǹkan tí wọ́n ń sọ aṣọ fún wa wípé ṣé bíi ti kú wà ní gbọ́mìyé ṣé bíi ti kú ni kí Ọlọ́run wá sọ pé we shall die kọ́lọ́ ní namutu fi Makkah a ó kú sí Makkah àbí Madina ẹ ti gbọ́rọ̀ yẹn síwájú mo ti sọ Ghulam Ahmadu prophesy pé òun á kú sí Makkah àti Madina kàkà kó dẹ̀ lọ kú sí Makkah àti Madina ó ti mọ̀ pé kò tiẹ̀ sí tendency láti kú sí Makkah àbí Madina lọ́dọ̀ òun ó bá yí ọ̀rọ̀ yẹn padà ó ní ìtumọ̀ ẹni pé Ọlọ́run á ṣe fatihu Makkah gẹ́gẹ́ bó ṣe ṣe fún anabi sallallahu alayhi wa sallam irú fatihu Makkah yẹn Ọlọ́run á ṣe irú ẹ̀ fún Ghulam Ahmadu náà abẹ́ wo àwọn interpretation shaitan èṣù ó fún ní revelation á tán kọ bí ó ṣe tu rágbà kó báyìí. ara tó bá wù Ghulam Ahmadu náà ló ń fi revelation ẹ̀ òun ló fi ń dá máa padà fún yín láwọn àpèjúwe díẹ̀díẹ̀ kẹ́rì bí ó ṣe ń tu àwọn revelation ẹ̀ yóò kàn tú bó ti wù ú ni òun nìkan náà ló lè dá tu ẹnìkan lè gbọ́n tó ń sọ yé àbí ẹni pé àwọn ẹranko náà ní shaitan ẹ̀ òun náà ló ràn sí kì í ṣàwà ẹ̀dá ènìyàn kó tó máa mọ́ ọpọlọ wa ṣeré gbogbo ń tà sọ yìí wà á tá ni ma lam yu'ti ahadan minal alamin revelation yẹn ń wá pẹ̀lú language oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ẹ ó tún bá a nínú tíra àkíbàtò ayatam page 77 bákan náà al-Istiftah ṣẹwárí al-alamin nínú ọ̀rọ̀ yìí torí pé tábà bá tú bẹ́ẹ̀ lóòótọ́ ìtumọ̀ ẹni pé Ọlọ́run dá lọ́lá ju gbogbo ayé lọ yẹn pé ayé látànà àti ìní àtọ̀la ṣùgbọ́n ní òun mí ni ẹ má rò pé ẹ má sọ ìsọkúsọ nípa òun Ghulam Ahmadu nítorí òun bá sọ ẹ má sọ ẹ lọ ṣọ́ra yín o ó ní ìtumọ̀ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tú fún wa nínú tíra Tazkira page 92
àtàwọn bòmíì náà nínú àwọn tírà ẹ̀ ó ní ìtumọ̀ ẹ̀ ní wípé al-alamin bẹ́ẹ̀ yẹn ó túmọ̀ sí pé gbogbo èèyàn tó ń ṣẹ̀mí ayé tó wà lásìkò ti tòun tó fi di ìgbẹ̀yìn ayé kò ní í sírò ohun Ghulam Ahmad ṣẹ́rí pé ó bá wa fa ọ̀rọ̀ náà ó bá wa fà wálẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí kí ló dé tà ní gbà lọ́wọ́ ẹ̀ ìdí náà ni wípé ó ti dáràn ju gbogbo eléyìí lọ ìjọ Ahmadiyya ìmọ̀ tún fún wa pé òun mí ní pòun ju gbogbo àwọn ànábì Ọlọ́run ó ti dáràn ju yẹn lọ torí àti ká ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó já sí pé n tó ń sọ ń bẹ̀ náà ni pòun ju ọ̀pọ̀ nínú àwọn ànábì Ọlọ́run lọ ó sì ní Ọlọ́run fún òun ní kún fàyà kún ta lọ́lọ́run fún nínú gbogbo àwọn ànábì Ọlọ́run àbí half kún fàyà kún máa ń wà ní bí Ọlọ́run fún ní 50% ń bẹ̀ péré Ọlọ́run wá fún Muhammad ní 95% abadan ṣé ìtumọ̀ ẹ̀ ní ẹ̀ torí kò síbi táwọn adé yóò lè tú ọ̀rọ̀ sí gbólóhùn tá a sọ wípé Ọlọ́run fún òun kún fàyà kún yẹn wọ́n lè sọ pé kò sọ pé òun ju Muhammad lọ wípé kún fàyà kún tó lọ́lọ́run fún òun yẹn òun náà ni kò ń ṣàdúrà kó rí bẹ́ẹ̀ wọ́n á parọ́ òdà kí ló ń jẹ́ kún fàyà kún no language ẹ̀sìn Islam ni mo sọ pé níta bá ti mà tẹ́lẹ̀ ìjọ Ahmadiyya ò lè gbé aburú wọn wọnú ẹ̀sìn Islam àfi kí wọ́n yí padà wọ́n wá fún ní túmọ̀ míì tí ẹ ó fi wò pé ọ̀rọ̀ tó ń sọ yìí bá làákàyè mú lóòótọ́ ṣùgbọ́n ẹ má gọ̀ ẹ gbọ́ ẹ má ṣe nàgẹ̀rẹ̀ níwájú Ahmadi ẹ má jẹ́ kán tú ọ̀rọ̀ bó ṣe wù wọ́n èdè Lárúbáwá ló fi sọ̀rọ̀ ibi tí Lárúbáwá bá ń tú ọ̀rọ̀ wọn sí òun náà ní kẹjẹ́ kí a tù sí Ghulam Ahmad gan fúnra ẹ sọ láwọn àyè kan nínú ọ̀rọ̀ ẹ̀ wípé èèyàn ò tó bẹ́ẹ̀ pé kò bá a mú kéèyàn fi òṣùlùbù Lárúbáwá àwọn style Lárúbáwá nú èdè wọn sísọ àtàwọn ìtumọ̀ tọ́rọ̀ wọn máa ń mú wá kéèyàn wá fi sílẹ̀ kéèyàn wá lọ tú ọ̀rọ̀ Lárúbáwá bá mi òun gan fúnra ẹ̀ náà sọ bẹ́ẹ̀ òun ní níbì kan tí màá padà máa fi hàn wá insha Allah ta'ala so léyìí tó túmọ̀ sí pé kọ́ńfàyàkùn yìí kò gbọ́dọ̀ jẹ́ pé kọ́ńfàyàkùn tó já sí pé average one ni àbẹ́yìí tí ò tó nǹkan àbáwọn third class àbí fourth class kọ́ńfàyàkùn ní kọ́ńfàyàkùn jẹ́ a ò sí mẹ́nìkan tó ní bí ó ṣe Allahu subhanahu wa ta'ala sòtòrí náà nǹkan ìmọ̀ tú al-alamina ìtumọ̀ gbogbo àgbáńlá yìí sí irú ìtumọ̀ tó nínú àyà tí Ọlọ́run bá lè kí ọlá sọ wípé wa anni faddaltukum ala al-alamin èyí tọ́lọ́run sọ nípa àwọn Bani Israila kó ń gbọ́lá fún wọn ìtumọ̀ yẹn yàtọ̀ Ghulam Ahmad tó bá tiẹ̀ já sí pé ìtumọ̀ yẹn òun ló bá yálò fún wa ń bí gbólóhùn al-alamin nínú Revelation ti tiẹ̀ yìí náà ṣùgbọ́n àwọn onígbà lọ́wọ́ ẹ̀ torí wípé aríbò míì tó ti yẹpẹrẹ gbogbo àwọn ànábì Ọlọ́run tó lóun kì í ṣẹgbẹ́ wọn àbí kí ló tún pè yẹn mọ̀ yá mi ẹ má jẹ́ ká gọ́jà rí. tòun ti bẹ́ẹ̀ náà ó ń sọ nínú tíra Maktubu Ahmad ó ń sọ ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà nínú tíra Rawhani Khaza'in volume 11 page 77 ó ń sọ ń bẹ́ẹ̀ wípé wa ma kana li an atakabbara wa arfa nafsi inna Allaha la yuhibbul mustakbirin bal hadha ilhamun min hadratil izzah. ó ní Ghulam Ahmad sọ pé òun ò gbọ́dọ̀ ṣe gbéraga ìgbéraga ti wá jẹ́ ọlọ́mọdé kí gbéraga ó gbé òun wọ̀ torí pé ìgbéraga òun náà ní ìgbéra sẹ́lẹ̀ ó lóun ò ṣe gbéraga o òun ò gbéra òun tóbi o bọ́rọ̀ ti rí gan-an òun náà lòun sọ. ṣẹ́rí pé pẹ̀lú gbogbo ohun tẹ́ ti ń gbọ́ látijọ́ yìí náà Ghulam Ahmad kì í ṣe gbéraga bẹ́ẹ̀ ni kì í ṣe gbéraga rárá kódà ó kàn gbéra sẹ́lẹ̀ ni ọmọ yẹ̀yẹ́ ẹni tó ní kí wọ́n má gbé miracles àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú sẹ́gbẹ̀ẹ́ ti tòun àfi Muhammad nìkan òun náà ló tẹ́rù òun gbé ọba Muhammad ló tó eyín irin fan ó ní àmọ́ àwọn yòókù yẹn àìmọ́gbé wọn sẹ́gbẹ̀ẹ́ wa rárá àjìnà síra wọn àjìnà síra wa dáadáa ẹ dákun ànábì má ṣáájú mi má tún tẹ̀lé mi ẹ dákun ṣerú eléyìí ò ṣègbéraga that is why mo sọ pé gbogbo tí Ahmadiyya bá ń claim gbogbo ẹnu ni mo fi ń sọ gbogbo tí wọ́n bá ń claim ẹ kíyèsí dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn claims wọn òfìfo lásán ni wọn aláwọn nífẹ̀ẹ́ anabi sallallahu alayhi wa sallam pé Ghulam Ahmad kò sí ẹni tó nífẹ̀ẹ́ anabi tó tó Ghulam Ahmad ó tún fẹ́ràn anabi ju amadi ju anabi ju àwọn sàhábà anabi gan lọ bẹ́ẹ̀ ni ju Ahmadiyya náà claim ru ẹ̀ wọn ni kò sí irú àwọn pé kò sí ẹni tó nífẹ̀ẹ́ anabi tó tó ju Ahmadiyya ilé ó tó báyìí kẹ́ ṣé wọ́n máa ń fẹnu ṣe ni àbẹ́ gbọ́ ṣé tẹnu ni tètè bọ́ọ̀lì ni ṣé máa ń fẹnu sọ ni wípé àwa la nífẹ̀ẹ́ ànábì jù kí lèyàn fẹ́ gbà ń bì yẹn bí ó ń kílìmù ẹ̀ máa nífẹ̀ẹ́ ànábì lọ ẹ̀tẹ̀lé lànà ẹ̀ wọ́n pín ẹ̀sẹ̀ ànábì yẹlẹyẹlẹ wọ́n wá láwọn nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam sòtòrí náà nǹkan gbogbo claims ìjọ Ahmadiyya empty claims lásán ni ẹ gbá gbogbo ẹlẹ́yẹ kọ̀ọ̀kan ẹ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tó bá sọ̀rọ̀ kan tó dá ń bì kan tó ní Muhammad kò sẹ́ni tó lè tó bẹ̀ torí màá padà máa kà á fún yín mọ́ máa ò ní parọ́ kí la fẹ́ parọ́ fún yóò yin ànábì ń bì kan pé irú Muhammad ò sí ànábì tá a wí yìí ẹnìkan ò lè ga títí kó ga débi tí Muhammadu ga Ahmadiyya ẹ má rò pé mi ò máa á kà á máa sọ bí tó wà fún yín náà àwọn òwe yín ṣùgbọ́n talẹ́ni náà tí ó yin ànábì lókè báyìí tó bá dé sálẹ̀ tí ó máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ yìí tí ó ní Ọlọ́run fún òun ní kún fàyà kún
tí ó ní ọlọ́run fún un ní tí ò fún ẹnìkan, tí ó ní gbogbo nǹkan pè ní gíga ó parí sọ́dọ̀ òun Ghulam Ahmad, ọlọ́run ló bless òun pẹ̀lú ẹ̀, òun kì í sì ṣe ìgbéraga abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn ìwà ẹ̀dá pọ̀, kì í ṣe ìgbéra sánlẹ̀ òun náà ní máa ṣe. ní sọ pé jama Ahmadiyya jama'atul ajaib òun náà ni wọ́n wallahi, ọ̀tọ̀ ní bí ọ̀rọ̀ ti rí, ọ̀tọ̀ ní bí wọ́n ti, ọ̀tọ̀ ní tẹ́ máa gbọ́ lẹ́nu wọn. torí náà kọjá ká kíyè sára. ewúrẹ́ òkú wọn sọmọ ìyá àgùntàn ló ní ìyá àwọn òbí dúdú wallahi al-azim àlẹ́ Ahmadiyya ṣe. àwọn jama mi wà ní Islam, ọ̀rọ̀ wa àti wọn ò kọjá pé ká túnra wa ṣe, ń bó la kù sí ká túnra wa ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́n ṣe pa wá láṣẹ nínú al-Qur'an wípé ká máa túnra wa ṣe. ìjọ tẹ̀blígì, ìjọ TMC, ìjọ àwọn alásàlátú, kódà àwọn onísúfì míì a ò ní pé àwọn báyìí wọ́n ti di kèfèrí pọ́nbélé ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ló dé títí ìjọ Ahmadiyya yàtọ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ò ní pé àwọn eléyìí ò bá wa mú díẹ̀, wọ́n gbìyànjú láti dojú ẹ̀sìn wa bolẹ̀, wọ́n fẹ́ kírètì ẹ̀sìn míì lábẹ́ ẹ̀sìn Islam tí wọ́n ń pè ní Ahmadiyya, kí wọ́n sì máa pè ní Islam fáwọn èèyàn. ṣe bẹ́ẹ̀ rọ́pọ̀lọpọ̀ tíra tí wọ́n kọ welcome to Ahmadiyya, the true Islam. bákan náà ìwé Ahmadiyya or the true Islam, èyí tí Bashiruddin Mahmud Ahmad ọmọ Ghulam Ahmad tí í ṣe second caliph ìjọ Ahmadiyya tó kọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ìwé wọ̀nyí, eléyìí ni wọ́n ń pè ní Islam fáwọn èèyàn. so sọ pé àbá wọn ṣe, ṣùgbọ́n tá a lè bá wọn ṣe pẹ̀lú gbogbo wèrèwèrè tó wà lára wọn yìí, pẹ̀lú àwọn ọ̀rọ̀ kúfúrú tí ò ní túmọ̀ mí kọjá kúfúrú yìí. so torí náà ńkọ́ ẹ má jẹ́ kán fèrú gbà bùkún lọ́wọ́ wa o, ẹ má jẹ́ kí wọ́n pe àfín ládùú bí àràn fún wa, torí pé ibi abáadé yìí Ọlọ́run kó má kéré ẹnìkọ̀ọ̀kan wa, ó yẹ ká ti mọ ọ̀tún yàtọ̀ fún òsì, ká má gbà kí ẹnìkan fẹ́ kọ́ tanná fún wa. Gùlámù tí ì dúró, ó ní Ọlọ́run sọ fún un pé lawlaka lama khalaqtul aflak. nínú Revelation tó ló ń gbà ní 1906 gẹ́gẹ́ bó ṣe wà nù tíra at-Tazkira, ó ń sọ ń bẹ̀ pé Ọlọ́run tí yóò bá ṣọlá àwọ̀ Ghulam Ahmad, èmi Ọlọ́run ọba mi ní dáǹkan kan ní gbogbo nítorí tí mo dá yìí. al-aflak ẹ lọ bá wọn nítorí pé ní aflak náà ní sámà àti ilẹ̀ àti tó wà nù méjèèjì. kéèyàn wá kílèmù wípé Ọlọ́run ní tí yóò bá ṣọlá ohun Ghulam Ahmad ni Ọlọ́run sọ fún un pé tí yóò bá ṣọlá rẹ̀ Ghulam Ahmad mi ò ní dáǹkan kan, àfi ẹni pé Ọlọ́run ní agbára tó lè fi dáǹkan. ó wá dá gbogbo nítorí dáǹtì torí Ghulam Ahmad, abẹ́rẹ́ wérewére. tẹ́ bá ní kan sọ̀tún mọ̀rọ̀ yìí fún yín, bó ní Súfì mi náà ṣe máa ń sọ wọn Ọlọ́run dá gbogbo nǹkan torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó dà kò dá nítorí Adam, kò dá nítorí Musa, kò dá nítorí Isa. so Ọlọ́run wá dá nítorí Ghulam Ahmad. ṣẹ̀rí pé eléyìí gan-an ń pè ní ad-dalalul mubin wal kufrul bawwah. tẹ́nìkan bá ní Ọlọ́run dá ayé yìí nítorí Muhammad sallallahu alaihi wasallam, á béèrè ẹ̀rí lọ́dọ̀ ń tọ́hún yẹn, kí ni àyà Kùránì tó sọ bẹ́ẹ̀, kí ni àdìsí Ànábì tó sọ bẹ́ẹ̀, torí pé kò sínú àkídà mùsùlùmí gidi wípé Ọlọ́run dá ayé ó dá ọ̀run nítorí Muhammad, ọ̀rọ̀ kọ̀rọ̀ ni. àwọn onísúfí tí wọ́n ìwé ẹ̀rí káàkiri àfàwọn sọkúsọ tó bá ti bọ́ sí wọn lẹ́nu náà ni wọ́n ń sọ ní tiwọn, àwọn ní sọrú ẹ̀. ká tó wá sọ pé Ghulam Ahmad wa ní Ọlọ́run dá gbogbo tó dá nítorí tòun. ẹ dákun, òun wo Ghulam, Ọlọ́run dá gbogbo tó dá nítorí tòun bí báwo, ẹ̀rí kọjá yìí, ojúlówó ìkọjá yìí gan ni. nínú tíra Tazkira náà ní kẹwò page 668 níbẹ̀ láwọn ti bá abẹ́ ibi tó ti ní Ọlọ́run sọ fún wọn pé lawlaka lama khalaqtul aflak, tí yóò bá ṣọlá àwọ̀ Ghulam Ahmad èmi Ọlọ́run mi ò ní dá gbogbo àwọn ẹ̀dá mi tó ketílẹ̀ sánmà, èmi Ọlọ́run bá wọn ò ní dá. bákan náà Ghulam sọ wípé ó ní faddalnaka ala ma siwak. nínú ìwé at-Tazkira, nínú tíra at-Tazkira page 762 Ghulam Ahmad ń sọ mbẹ wípé ó ní Ọlọ́run sọ fún un pé faddalnaka ala ma siwaka, faddalnaka ala ma siwaka, àwa Ọlọ́run agbọ́lá fún wa Ghulam Ahmad ju gbogbo nǹkan mi lọ, ju gbogbo bó ti sọ náà nìyẹn, ala ma siwaka, bó ti ní Ọlọ́run pàtàkì ohun atharaka Allahu ala kulli shay, Ọlọ́run ní apàtàkì ẹ ju gbogbo nǹkan lọ. kíjọ Ahmadiyya kí wọ́n sọ tuma àwọn gbólóhùn yìí fún wa, Ọlọ́run ní atharaka Allahu ala kulli shay, Ghulam Ahmad sọ pọ́lọ́n sọ bẹ́ẹ̀ fóun. Ọlọ́run ní lawlaka lama khalaqtul aflak, bákan náà ó ní Ọlọ́run ní faddalnaka ala ma siwak. yàrá pé gbogbo àwọn gbólóhùn wọ̀nyí ò túmọ̀ sí nǹkan kan bí ó ṣe pé Ghulam Ahmad dáràn sí ara ẹ̀ lọ́rùn. olófà tó fi já sí pé tí wọ́n bá ní ìjọ Ahmadiyya sọ nǹkan kan tó bá báyàn lójijì ẹ má jẹ́ ká tí ì kọ̀, àbí kẹ́tí ìjọ Ahmadiyya bá sọ pé irọ́ lẹ̀ ń pa àwọn ò sọ nǹkan kan, ọ̀rọ̀ báyìí tán láwọn sọ àwọn ò sọ, kò sínú àwọn tíra wọn, ẹ má ti gbà wọ́n gbọ́ títí tí ẹ̀yin náà fi
ìdí òkodoro ọ̀rọ̀ náà múlẹ̀. Àfà Ghulam ò tí dákẹ́ nínú tírà al-Khutbatul Ilhamiyya. Ghulam yin rẹ̀ ń bẹ̀ ó yin rẹ̀ bí ẹni wípé kò sírú ẹ̀ nítòsí sọ náà ni pé kò sírú òun. Ghulam Ahmad fi kún ìkọjá yìí ẹ̀ ó tún tẹ̀síwájú kí ló wí. Ó ní wàsàn òun di lílọ sókè òun Ghulam Ahmad gíga òun arfa min qiyasil qa'isin ó kọjá ntí afojú wọn kan lè fojú wọn yẹn ni pé ìmọ̀ ẹnìkan ó kọjá ntí ìmọ̀ ẹnìkan lè ka. Wa inna qadami hadhihi asra'u min al-qilas fi masalik rabbin nas. Ó ní ẹsẹ̀ ń tẹ̀ ń wò yìí ó yára ju gbogbo àwọn ohun ìrìnsẹ̀ táwọn èèyàn fi ń ṣẹ̀ṣẹ̀ rìn lọ ju bí wọ́n ṣe yára lọ. Táwọn bá ń rìn lójú ọ̀nà tìtọ́lọ́hún. Fala takisuni bi ahadin. Ghulam Ahmad ní ẹ má ṣe fi ẹnì kankan wé mi. Ẹ má fi mi wé ẹnì kankan wala ahadan bí ẹ sì má fi ẹnì kankan wé mi. Ṣé rí pé Ghulam Ahmad sẹ́ eléyìí ó pọ̀ tí ò bá já sí wípé a bá ń karú ẹ̀ jáde nínú ìwé kan wàláhí a ò ní fẹ́ lè gbà pé ẹnìkan kan wà nọ́mọ̀ ẹ̀dá ènìyàn tó yẹ hànà tó yàwọ́ dáadáa tó bí ọ̀gbẹ́ni ṣe yàwọ́ torí pé àwọ̀ àrírú ẹ̀ rí ó ní ẹ má fi mí wí ẹnìkan kan má fi ẹnìkan kan wé mi nínú àwọn àwò ṣé nínú àwọn fámìlì ẹ̀ àbí nínú àwọn ará abúlé ẹ̀ àbáwọn ará ìlú ẹ̀ nítorí ni pé ahadan ó ní ẹ má ṣe fi mí wí ẹnìkan kan nínú tírà al-Khutbatul Ilhamiyya ọ̀nà lọ̀rọ̀ yìí wà ibi tó súnmọ́ jù ká tètè rí ọ̀nà ni Rawhan Khaza'in volume 12 page 52. Ó ní fala takizuni bi ahadin wala ahadan bi ẹ má ṣe fi mí wí ẹnìkan kan ẹ má sì fi ẹnìkan kan wé mi ẹ má fi mí wọn ẹnìkan kan ọ̀nà wájìn síra wọn. Ó tún tẹ̀síwájú ó ní wa inni lubbun la qishra ma'ahu wa ruhun la jasada ma'ahu ìsọkúsọ ọ̀rọ̀ kọ̀rọ̀ nígbà tí yẹn bá ní ká má fi òun wí ẹnìkan kan nínú àwọn wo tó bá yẹ kó náà àwọn sàwáwù agbọ́ òru àwọn dẹ̀dẹ̀rẹ̀ àwọn ẹ̀hàn nàbí títí ẹ̀ ṣùgbọ́n ó ní ẹnìkan kan ẹ má fi òun wí ẹnìkan kan ẹ má fi ẹnìkan kan wé òun nínú àwọn ànábì Ọlọ́run nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú àwọn màláíkà nínú àwọn àlùjànnú dáadáa nínú àwọn ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n jẹ́ àwọn sàábì àwọn ànábì Ọlọ́run ó ní ẹnìkan kan ẹ má fi ẹnìkan kan wé òun nínú ọmọ ẹ̀dá ènìyàn. Kódà tábà kọjá àlàtà sọ yìí kan tábà dúró ahadan tábà ní ahadan atúmọ̀túmọ̀ sí Ọlọ́run ẹ má ṣe fi ẹnìkan kan wé mi ìyẹn ni pé Ọlọ́run náà àbí Ghulam Ahmad ṣe gbé Ọlọ́run àbí torí pé náà mo sọ pé yín ó gbọ́dọ̀ sọ àwọn ọ̀rọ̀ burúkú báyìí kó ń tọ́ yẹn kó má dé ní dídè tí òfin ní jẹ́ káwọn èèyàn sì gbọ́ ṣùgbọ́n Ọlọ́run bá lékè ọlá kò fẹ́ kí àṣírí ìjọ Ahmadiyya bò wallahi òun náà ló ṣe jẹ́ kí irú àwọn nítorí báyìí máa jáde lẹ́nu Ghulam Ahmad torí pé ká ló bá sọ àwọn ọ̀rọ̀ náà dáadáa ní sísọ tí ò ní dá wàhálà lẹ̀ sí lọ́rùn ni àwa náà ò ní máa tẹnu mọ́ ó dáa ó ṣeé ṣe ká tiẹ̀ foríjìn ká sọ wípé bóyá kò máa gbé kalẹ̀ ni ó gọ̀ díẹ̀ ó sọ̀dọ̀ kò burú ó ní àníyàn rí ṣùgbọ́n kò mọ rẹ̀ express lárúbáwá sì sọ wípé wal haqqu qad ya'tarihi su'u ta'birin èèyàn lè lọ́rọ̀ rí lọ́kàn gbà mí ṣùgbọ́n gbà tó bá fẹ́ gbé kalẹ̀ kó já sí pé yóò di ọ̀rọ̀ burúkú mọ́ lọ yóò wá dá wàhálà lẹ̀ sí lọ́rùn àníyàn sì dá ṣùgbọ́n eléyìí kí ló dé tá a fi ní gba dídá àníyàn òun náà ni wípé èèyàn kan tó ṣe fáàrí ju gbogbo èèyàn lọ òun náà ni Ghulam Ahmad ó ní òsírù òun ẹ má fi ń wé ẹnìkan má fẹ́ nìkan wé òun ẹ dákun ṣẹ̀rí wípé eléyìí ò lè jẹ́ èèyàn téèyàn ò bá ní di Ọlọ́run kò ní máa pé ẹ má fi ń wọn ẹnìkan kan ẹ má fi ẹnìkan kan wọn òun irú Ọlọ́run ní òsì irú èèyàn pọ̀ àfẹnitọ́ Ọlọ́run ò bá fẹ́ kó nírú irú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ sì ni bó ti wọ Ọlọ́run ní í ṣe irú kòkòrò míì náà wà tí òsì irú ẹ̀ náà kòkòrò kí wá ní fáàrí fún kòkòrò yẹn pé kò sí irú mi so ó túmọ̀ sí pé gbogbo títóbi gbogbo yíhàrà ń ta gbogbo títóbi gbogbo bíbá bàrọ̀ ọmọ ẹ̀dá ènìyàn àtọ̀dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala olóòtí wa. so torí náà nǹkan gbogbo bá ti gbìyànjú láti nínú rí pẹ̀lú Ghulam Ahmad ká bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ yé dáadáa ká má fún ní ìtumọ̀ tí yóò kó aburú bá a ṣe láti pé kò fún wa láàyè ẹ̀ wallahi kò fàyè lẹ̀ fún wa kí a lè tú ọ̀rọ̀ ẹ̀ bí ìjọ Ahmadiyya ti fẹ́ tú lé ni kò fàyè lẹ̀ fún wa àwọn gan ó dá mi lójú pé wọ́n mọ tíra àwọn dáadáa wallahi ìjọ Ahmadiyya nínú kó já sí pé olódo ni wọn kàwé ànábì wọn dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ gbà láàfi ọ̀rọ̀ hàn wọn bẹ́ẹ̀ tó já sí pé kò yé wọn tó so àbíkẹ́ kò já sí pé wọ́n mọ̀ wọ́n wá fẹ́ ṣàyàkókò nà kí sórí aburú náà kí wọ́n lè bá rí parun kọ́lọ́n kó má jẹ́ kí wọ́n parun kó jẹ́ kí wọ́n yí padà ní yàtọ̀ àwọn gbìyànjú dà ń ṣe yìí òun náà la ṣe dákẹ́ torí pé arákùnrin yìí kò fún wa láǹfààní kí á ní pé káwò níwò pé ẹni rè ni ẹ tún gbọ́n tó sọ ní page 796
nínú tírà at-Tazkira Ghulam Ahmad sọ ń bẹ̀ wípé ó ní Ọlọ́run sọ fún un ó ti mú revelation yẹn wá ní page 795 ó wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn ní page 796 tó ń gan fún rẹ̀ sọ kí ló wí ó ní satara kayfa yaf'alu rabbuka bi'a'da'ika alladhina yasuluna 'alayka li-ihlakika ó ní Ọlọ́run ti sọ fún un pé máa wo ìwọ Ghulam Ahmad o máa wo ara tèmi Ọlọ́run bá tí wọ́n fi àwọn ọ̀tá rẹ̀ dá sayabtishu Allahu bihim Ọlọ́run padà gbá wọn mú wa sayabqa Abdullahi hadha ìwọ Ghulam Ahmad ó wà ṣẹ́kù wa la yabqa ma'ahu sharik kò sì ní sí orogún fún ìwọ Ghulam Ahmad ó ní láfijọ́ ó ní láfiwé ẹ̀rí wa la yabqa ma'ahu sharik ó ní Ọlọ́run lóhun ó dá Ghulam Ahmad sí òun Ghulam Ahmad Ọlọ́run lóhun ó dá wọn sí kò sì ní sí orogún fún òun kò ní sí àfijọ́ fún òun gbólóhùn la shariku yẹn ta lè rí tí wọ́n lò fún lẹ́yìn Allah subhanahu wa ta'ala ẹ bá béèrè lọ́wọ́ ìjọ Ahmadiyya ta ni wọ́n lo gbólóhùn la sharika lahu fún Ghulam Ahmad fúnra ẹ̀ náà ló fi ọwọ́ rẹ̀ kọ́ nǹkan ẹ̀ sílẹ̀ sura at-Tazkira page 796 ó ní kò sírù wala yakunu ma'ahu sharik kò ní àfijọ́ kò ní láfiwé tó kí má kájú bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀yin náà tẹ̀síwájú ní page yẹn page 796 nínú tírà at-Tazkira ó ní pé kò ní Ghulam Ahmad ò ní àfijọ́ kò ní láfiwé nínú gbogbo àwọn èèyàn tí ó ṣẹ́kù torí pé gbogbo àwọn ọ̀tá ẹ̀ Ọlọ́run ní òun ó pa gbogbo wọn run tó ibi téèyàn bá orí burúkú ẹ̀dẹ̀ tó fi wá ní òun náà la sharika li kò sí orogún fún òun ò ní irú òun ò láfijọ́ ṣẹ́rí wípé ìtànpè ní àná ó parí sọ́dọ̀ ń tọ̀hún yẹn kódà mi ò fẹ́ rò pé ẹni náà gan kò fẹ́ sórí orí ibú èyí tó kéré sí èyí tí ṣètọ́nù ṣe níwájú Ọlọ́run ọba ẹ̀ bí mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà wípé tíjọ Ahmadiyya bá ní objection sí àwọn nǹkan tí mo sọ yìí kí wọ́n ka ọ̀rọ̀ tí mo kà jáde nínú àwọn ibi tí mo ti kà á kí wọ́n á tu fáwọn èèyàn pé irọ́ ló ń pa o ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ní làákàyè èmi sì ni ó kọjá pé mo mú gbólóhùn kan bì kan mo kàn ń tu bó ṣe wù mí ọ̀rọ̀ Ghulam Ahmad la fi túra wọn ọ̀rọ̀ Ọlọ́run la fi túra wọn gbogbo ẹni yòówù náà tá a bá fẹ́ tú ọ̀rọ̀ ẹ̀ ó dá káka ọ̀rọ̀ ẹ̀ lókè káka nsàlẹ̀ kí a wá fi túra wọn ká lè bá a gbọ́ yé ṣùgbọ́n a ò parọ́ mọ́ mo sọ fún wọn pé tán bá gbìyànjú láti sọ pé àwọn fẹ́ fèsì wọn ó tún wúdi ara wọn síta dáadáa torí pé níta yóò mọ̀ nípa wọn ayé ó ṣẹ̀ṣẹ̀ wàá mà torí pé ńgbà tẹ́ ẹ bá fẹ́ fèsì ẹ sọ pé ó sọ báyìí ẹ wàá sọ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ ẹ ní láti ka ní tí mo sọ jáde káyé lè bá a rí wípé bóyá ṣé lóòótọ́ káyé lè rí wípé ṣé òótọ́ òun náà ní tèmi sọ àbí ní tẹ̀yìn padà ń sọ yẹn òun lójú òótọ́ torí náà nǹkan gbogbo ẹni tó máa fẹ́ da ọ̀rọ̀ rúmọ́ lójú ẹ sọ fún wọn wípé ṣé ní tí àfáà yẹn sọ pé ó wà nínú tírà yẹn ṣé kò sí ń bẹ̀ tá máa ló wà ń bẹ̀ ẹ wá sọ pé ọ̀nà oní òwò àgbà tu tí ó sọ pé tú ẹ ní kí wọ́n mú ọ̀rọ̀ yẹn síta kí ẹ tún wájọ tún nà ń bẹ̀ ẹ má jẹ́ kí wọ́n da rúmọ́ yín lójú torí pé téèyàn bá bẹ̀rù Ọlọ́run oníṣirò wà tí a ò lè bá lọ́wọ́ ẹ̀. bákan náà bí mo ṣe ń bá a lọ wípé Ghulam Ahmad yẹ̀yẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà ànábì Ọlọ́run gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀ yìí á rí i pé ó ń tọ́ka sí wípé ó lóun tóbi ju gbogbo àwọn ànábì Ọlọ́run lọ. nínú tírà Mir'atu Kamalatil Islam page 427 ó ń sọ ń bẹ̀ pé anta minni bimanzilati anbiya'i bani Isra'il ó ní Ọlọ́run sọ pé wà Ghulam Ahmad ó dà gẹ́gẹ́ bí àwọn ànábì bani Isra'ila ṣe rí nísìn àwọn ànábì tó sọ pé òun jù lọ òun ṣẹgbẹ́ wọn miracles wọn ò tó tòun wọn àti ẹ̀ lè gbé miracles wọn sẹ́gbẹ̀ẹ́ ti tòun òun ló tún sọ pé Ọlọ́run lóun dàbí wọn tábàlẹ̀ yẹn dàbí èèyàn kan ó túmọ̀ sí pé kò tó ẹni yẹn but ó jọ ṣẹ̀rí pé àwọn ọ̀rọ̀ yìí ó ń tọ́ka sí wípé làákàyè tí àwọn ọ̀rọ̀ náà ti ń jáde èyí tèmi sọ yìí kọ́ wọ́ ọlọ́mọdé ọpọlọ tèmi rú àwọn ọ̀rọ̀ tí Ghulam Ahmad sọ tá n kà síta yìí ó túmọ̀ sí pé làákàyè tí ọ̀rọ̀ náà ti ń jáde àìsàn ń ṣe àwọn tó lóun kì í ṣẹgbẹ́ ó tún ní Ọlọ́run lóun dàbí wọn. bákan náà nínú tírà Hamamatul Bushra page 162 àti 163 ó ń sọ ń bẹ̀ wípé ẹlòmíín wà nínú àwọn àlùmọ́ Ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí òun Ghulam Ahmad tí wọ́n pé tán ní àwọn nǹkan tó pàtàkì ju tí ń bẹ lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run tó ṣíwájú lọ ṣé yẹn jọ̀rọ̀ gidi ǹjẹ́ ànábì ló sọ ọdún ẹ̀rí àwòrírú ẹ̀ka náà rọ ànábì wa sallallahu alaihi wasallam. bákan náà kẹwàá tún jẹ́ ká gbọ́ àwọn àgbà yamuyamu ọ̀rọ̀ etí Ghulam Ahmad ń sọ láwọn ọ̀rọ̀ fáàrí lẹ́yìn tó fi ń yẹ̀yẹ́ àwọn ànábì Ọlọ́run kí ló wí nínú tírà Nuzulil Masih page 95 ń bẹ mo ka ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mo fẹ́ má lè gbà gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ ní page yẹn àtàwọn pages mi tó wà nítòsí ń bẹ àwọn ọ̀rọ̀ ńlá ni àwọn ọ̀rọ̀ tí ó ní agbára púpọ̀ ni nínú ẹ̀ ó sọ ní page yẹn wípé ó ní la shakka annahu qad khala anbiya'un kathirun
ó ní kò sí èméjì bíi pé àwọn ànábì Ọlọ́run tó pọ̀ wọ́n ti kọjá lọ walakinni lastu aqalla min ahadihim ma'rifatan billahi subhanahu wa ta'ala ṣùgbọ́n wọn kéré sí ẹnìkan kan ní gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ yẹn ó láwọn ànábì tó pọ̀ ti lọ látòrí Adam tó fi dórí Muhammad sallallahu alayhi wa sallam ṣùgbọ́n òun Ghulam Ahmad wọn ò kéré sí ẹnìkan kan ní gbogbo àwọn ànábì Ọlọ́run náà yẹn ni wípé kò sẹ́ni tó sí ní ọ̀hún nínú gbogbo wọn kò sẹ́ni ó ju òun Ghulam Ahmad lọ nínú gbogbo wọn òun ò kéré sẹ́ni kankan nu wọn nípa ká dá Ọlọ́run mọ̀ nípa ká mọ Ọlọ́run ká mọ àṣírí tó tọ̀dọ̀ Ọlọ́run wá nípa kí Ọlọ́run kó máa fi àwọn àṣírí tó ní agbára hàn wọn ṣẹ̀rí pé eléyìí lágbára pọ̀ orí náà ńkọ́ máa padà tẹ̀síwájú mi tí mo dé insha Allah ta'ala nínú kẹsẹ̀tì tí ó tẹ̀lé eléyìí subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.